Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tàjòdè èkúté ilé ẹ̀ paramọ́ o. Ààrẹ tuntun tí ìlú ṣẹ̀ṣẹ̀ dìbò yàn. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ó ti gúnlẹ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà ní òní ọjọ́ ajé ọjọ́ 24 oṣù kẹrin ọdún 2023 fún ìgbáradì láti búra wọlé fún ààrẹ tuntun ọ̀hún. Òun àti ìyàwó rẹ̀ Olúrẹ̀mí Tinubu ni wọ́n jọ gúnlẹ̀ sí pápákọ̀ Nnamdi Azikiwe International Airport tó kalẹ̀ sí ìlú Àbújá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èrò tìlùtìfọ́n ni wọ́n fi kí Tinubu káàbọ̀ padà sí orílẹ̀-èdè Nàìjíríà, tí gbogbo àwọn alátìlẹ́yìn rẹ̀ tí wọ́n sì ń jó tí wọ́n ń fò fáyọ̀ wípé ààrẹ tuntun tí ìlú ṣẹ̀ṣẹ̀ dìbò yàn ọ̀hún ó gúnlẹ̀ láyọ̀ òun àlàáfíà ara tó péye. Ààrẹ tuntun tí ìlú ṣẹ̀ṣẹ̀ dìbò yàn ọ̀hún, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ló ti orílẹ̀-èdè France wá padà sí orílẹ̀-èdè Nàìjíríà, òun àti ìyàwó rẹ̀ tí wọ́n sì gúnlẹ̀ sí pápákọ̀ òfurufú tó wà ní ìlú Àbújá. Ogunlọ́gọ̀ àwọn alátìlẹ́yìn rẹ̀ wọ́n sì wá, wọ́n wọ́ tuuru ní ọ̀pọ̀ yanturu, lógúnlógún lọ́gbọ̀nlọ́gbọ̀n láti wá kí Bọ́lá Tinubu ní ìlú Àbújá. Òun àti Kashim Shettima tí ìlú dìbò yàn àwọn méjèèjì àti àwọn èèkàn nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress ni wọ́n wá kí Tinubu káàbọ̀ láti àjò tó lọ. Ṣé mọ̀ wípé ológìní tàjòdè èkúté ilé ẹ̀ paramọ́. Tinubu ló ti tẹkọ̀ létí lọ sí òkè òkun láti ọjọ́ 21 oṣù kẹta ọdún 2023 yìí. Ó ti pé oṣù kan báyìí tó sì tún ti lé díẹ̀ ní ọjọ́ tí Tinubu lọ sinmi ní orílẹ̀-èdè Paris àti London. Ogunlọ́gọ̀ àwọn ènìyàn sì ti ń sọ oríṣiríṣi nípa ààrẹ tí ìlú ṣẹ̀ṣẹ̀ dìbò yàn ọ̀hún wípé àwọn ò rí Tinubu kó sọ̀rọ̀, wọ́n ní kò tiẹ̀ fohùn ránṣẹ́. Àwọn ẹlòmíràn sọ wípé ó lọ ṣiṣẹ́ abẹ ni. Bẹ́ẹ̀ ni oríṣiríṣi àwọn ọ̀rọ̀ ni wọ́n ń sọ nípa ààrẹ ọ̀hún, ṣùgbọ́n báyìí Tinubu ti dé kí gbogbo yín ṣẹnu ní gbọ́lá fún. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí agbẹnusọ fún Tinubu tó fi léde Túndé Rahim, ó sọ báyìí wípé ààrẹ tuntun náà ó padà wá sí orílẹ̀-èdè abínibí rẹ̀ láti wá ṣe ìgbáradì ṣáájú ọjọ́ tí wọ́n ó búra fún ní oṣù karùn-ún ọjọ́ 29. Ológìní tàjòdè èkúté ilé ẹ̀ paramọ́. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ó ti gúnlẹ̀ padà sí orílẹ̀-èdè Nàìjíríà láti gbáradì fún ìbúrawọlé fún un. Bí ìwọ bá ń wo ìkànnì yìí fún ìgbà àkọ́kọ́, ẹ má gbàgbé láti bá wa subscribe.